Ìbà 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 àjúbà o kíbà wá ó ṣẹ, àjúbà olókùnrin àjúbà olóbìnrin, gbogbo ọmọdé ìlú yìí àjúbà yín, kíbà ojú wa ṣe. Pápá porongodo gbogbo ẹ̀ àfìbà fọ́lọ́run ọba tó jẹ́ ká máa bẹ, ọba tí ó jẹ́ àwa bẹ́ẹ̀, ọba tí ń ṣàánú fún wa, ọba tó ń ti iléeṣẹ́ yìí lẹ́yìn, tí ó jẹ́ kí ìṣẹ̀dálẹ̀ tí ó jẹ́ ó bàjẹ́. Ayé wa ò ní bàjẹ́ o, ilé wa ò ní bàjẹ́. A tún ti débí ìṣe wa sórí ètò Akíkanjú Akọni Ológun. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ gbádùn wa dáadáa lónìí bí èbó ṣe gbádùn tíì. Ẹ sábà wá nǹkan fìdílé. Èmi ọmọ yín náà ni Ògúnníran Ọlátúndé lórúkọ mi. Ká tó bẹ̀rẹ̀ á fẹsẹ̀ rajó, ṣùgbọ́n ká tó jó kó má bàa di pé yóò wà dùn yín bí ìgbà téèyàn fi ìgbọ̀n sọ̀gìrì. Ẹ tètè tẹ̀ kẹ́ ẹ mọ́ share rẹ̀, kẹ́ ẹ mọ́ pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ ẹ ha kálé, kẹ́ ẹ jí kí gbogbo èèyàn jẹ aládùn ètò yìí, nítorí pé àròbá ni bàbá àtàn. Ní tá a sì ń sọ tá à ń ṣe ká lè fi sínú ìṣe ni, ká lè kẹ́kọ̀ọ́ níbi táwọn bàbá wa ti ṣubú, káwa náà sì lè dìde ká má bàa ṣubú mọ́. Olórin wa ìwọ́dà. Ẹ̀yin èèyàn wa, a ti bẹ̀rẹ̀ ètò báyìí o. Ṣé ẹ ti jókòó? Ẹ tẹ́tí yín léko. Lẹ́nu lọ́lọ́ yìí ni là ń gbọ́ lọ́tún lósì. Ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ti ẹ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn agbébọn, àwọn ẹlẹ́gìrì tí wọ́n lọ dojú ìbọn kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Wọ́n sì wọ́n bọ́sẹ̀ ṣe é ṣojú nítorí pé wọ́n fẹ́ jà wọ́n lólè. Ètò yìí a sì ń ṣe kẹ́ ẹ lè bá a mọ̀ pé níjọ́un àná àwọn bàbá wa wọ́n lóògùn, wọ́n lágbára, wọ́n sì ní tí wọ́n fi ń jà. Ṣé ẹ mọ̀ pé nígbà náà, tọrẹ mọ̀ sọ fún mi wípé láyé ìgbà náà ìbọn tí ń lò ńgbà náà ṣakabùlà mọ́ ni AK-47 ni wọ́n ń lò ní ìsìn, kọ̀ mọ́ lóògùn ẹ̀tú dànù. Oògùn gùn ibi tí tẹnìkan parí sí, níbẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ìbáṣe wípé a lo ìlànà ìbílẹ̀ táwa náà ṣèwádìí lórí agbára táwọn baba ńlá wa ti lò ṣáájú, tá a tún wá ṣe é tó tún peléke sí. Ẹ wò àwọn ọ̀daràn ò ní lè dúró, wọ́n sá lọ ni. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà la tún fẹ́ mú wá fún yín lónìí lórí akọni ológun kan tó jẹ́ jagunjagun ògbáni. Kí ló ṣe? Orúkọ wọn ni Akérédolú ọmọ Orówùsì. Kí ni ẹ ṣe? Bóò ni ẹ ṣe jà? Ọgbọ́n wo ni ẹ ta sí tí ẹ fi borí àwọn ọ̀tá? Àwọn nǹkan wọ̀nyí la máa mú wá tá sì jọ máa ṣàlàyé rẹ̀ fúnra wa. Ẹ̀yin èèyàn wa, akọni ilẹ̀ Yorùbá tá a mú wá lónìí, òun náà ni a pè ní Akérédolú. Akérédolú tìbò kì í má ṣe gómìnà. Akérédolú tó jẹ́ ọmọ Orówùsì ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀.
ta ni Orówùsì yìí ń ṣe? Ìtàn sọ fún wa wípé Aṣípa Orówùsì yìí ó wá láti Ọ̀gbàgbà sílùú Ìbàdàn. Kò wá wòran ìlú Ìbàdàn o, bẹ́ẹ̀ ni kò wá ṣeré. Ìjà gẹ́gẹ́ bí ológun ńlò náà bá wá wọ̀lú Ìbàdàn. Nígbà tó sì délùú Ìbàdàn, ó tẹ̀dó sí àárín àwọn jagunjagun ẹgbẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bá ti gbọ́, jagunjagun ni tó gbóyún tó sì gbóyà. Orówùsì yìí òun ló bí Akérédolú tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Akérédolú náà kì í sọmọ àná, kì í sọmọ kékeré. Ó ti dàgbà, ó sì ti tógun jà nígbà tí bàbá rẹ̀ sì wà láyé. Kódà ìjà kan wà tó fi bó ṣe jẹ́ takuntakun àti ògbójú ológun hàn tá a fẹ́ mẹ́nu bà láàárọ̀ yìí, tó sì jẹ́ pé òun àti bàbá rẹ̀ ìní ẹjọ́ wà lójú ogun. Irú ogun wo ni? Bó ló tiẹ̀ ti bẹ̀rẹ̀ gan-an? Kí ni ipa tó kó nínú ẹ̀ tó mú kí Ìbàdàn kó jagun kó ṣẹ́gun, tó sì sọ di akíkanjú àti olókìkí tá a lè gbàgbé lónìí? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín o níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Balógun Ìbàdàn nígbà kan rí, nígbà tí Orówùsì tó sì ń jẹ́ Aṣípa. Balógun ìgbà náà ò ní Balógun Akéré. Balógun Akéré wá gbógun ti àwọn Ìjẹ̀ṣà. Ọláfi tó ń bá pa Ìjẹ̀ṣà run, Ọláfi tó ń bá run Ìjẹ̀ṣà, Ọláfi tó ń bá kó wọn lẹ́rú, tó ń kó gbogbo ìlú wọn. Ogun náà gbóná gírígírí. Àwọn Ìjẹ̀ṣà ń sá lọ sókè, wọ́n ń sá lọ sódò. Àwọn náà jà fitafita. Ogun ńlá ni. Nígbà tí Akéré yarí tó ní òun ò ní gbọ́, òun ò ní gbà, àwọn olóyè kan níbàdàn náà ni ẹ̀kọ́ kan ní tí mo fẹ́ ká kọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yà mi létí yín o. Nígbò lẹ́sìnmi ọ̀tẹ̀, ọjọ́ wo gan-an lẹ́ẹ̀dẹ́kun tẹ̀m̀bẹ̀lẹ̀kun, rìkíṣí, ìjìnilẹ́sẹ̀, ìkọ̀yìn síra ẹni? Ọjọ́ wo gan-an lẹ́bẹ̀rẹ̀ sí ní síra yín lọ́kan? Àwọn olóyè ológun kan nílùú Ìbàdàn nígbà náà wọ́n yarí mọ́ Akéré lọ́wọ́ tí í ṣe balógun. Wọ́n láwọn ò bá Ìjẹ̀ṣà jà, òun lòun ò bá Ìjẹ̀ṣà jà, ṣùgbọ́n kò sí tí wọ́n fẹ́ ṣe sí. Balógun Akéré gbéra dìde, ó lọ bọ Ọ̀págun. Ọ̀págun yìí nígbà tó bọ́ tán, àwọn yòókù náà darapọ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé nínú ọkàn wọn lọ́hùn-ún, ogun ọ̀hún ò wù wọ́n jà. Wọ́n sì ń wá ọ̀nà tí wọ́n fi wá ìṣubú Akéré. Wọ́n bẹ̀rẹ̀ ogun. Ìgbà tó gun pọ̀, àwọn ológun Ìjẹ̀ṣà wọ́n gbẹ̀yìn wá, wọ́n wá bá wọn lọ̀tẹ̀ yìí, wọ́n bùn wọn lówó, wọ́n ní wọ́n ṣàtìlẹ́yìn fáwọn. Nínú àtìlẹ́yìn wọn ni ọkùnrin kan tí a mọ̀ sí Àjọbọ. Oníṣáríkí o, ológun, ó ní bàǹtẹ́ kan tí ń sán mọ́dì káàkiri. Òun ló wá sọ fáwọn òjòyè yòókù pé ẹ lè mú Akéré ṣùgbọ́n lè mú. Wọ́n lọ́nà wo ló lè gbà tó fi mú? Ó ní bàǹtẹ́ kan bẹ́ńdì òun, bóun báyìí dọ̀bálẹ̀ fún igi arére, ó pẹ́ jù tọ́jọ́ kẹta igi náà ó wó lulẹ̀. Bóun báyìí dọ̀bálẹ̀ fún yàn, bó ti wù kẹ́ni ọ̀hún lóògùn tó, ó pẹ́ jù tọ́jọ́ kẹta igi rẹ̀ ó wọ̀wé. Wọ́n gbà sí lẹ́nu, wọ́n pe Sẹ́ríkí Àjọbọ. Òun náà sì gbà, ló bá kọrí sí ibi tí Balógun Akéré tó ń tọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà papọ̀. Ọ̀rẹ́ rẹ̀ yìí ni là ń pè ní Oyèwọ̀ Ààrẹ Àgbò. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni. Ó lọ bá wọn ní bùbá wọn.
ó dọ̀bálẹ̀ gbalaja fún àwọn méjèèjì. ẹ̀yin èèyàn wa, nǹkan ṣe omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, èkúrú tẹ̀yìn ní fàǹfà. ihun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ó pàpà ṣẹlẹ̀ o. akọgun ṣubú lẹ́yìn ìjọ kẹta pẹ̀lú àìsàn ráńpẹ́, ó sì gbọ̀nà ọ̀run lọ. ẹ wo ibi tọ́tẹ̀ bá wa dé o. ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá wọnú ara yín. a tún ti bẹ̀rẹ̀ o, a ti wà lẹ́nu rẹ o. tá a bá wà papọ̀ ńlá pẹ̀ títí kí n tó tún mọ̀ bá tàn mí ló wù mí ká tún fẹsẹ̀ rajó. àbẹ́ẹ̀ rí nǹkan báyìí bí o. ẹ jẹ́ ká láyé ó ṣayé, ẹ ṣọ́ra yín o. ojú ọ̀run sì tẹ́yẹ fò láì fapá kanra wọn. ẹ mọ́ mẹ́mí ẹlẹ́mìí lọ. ẹ ṣèrà yín lóṣùṣù ọwọ̀. ẹ̀yin ẹ̀yin ò bá mọ̀ ń bá sọ̀rọ̀, ẹ ṣèrà yín lóṣùṣù ọwọ̀. lẹ́yìn ìgbà tí Balógun Akéré tó ti papòdà, kò pẹ́ láàrin ijọ́ méjì ijọ́ mẹ́ta sígbà náà, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí í ṣe Oyèwọ̀ Ààrẹ Àgò, ṣé wọ́n kúkú jọ jókòó papọ̀ nígbàtí Sẹ́ríkì Àjọbọ tó wá fi ìdọ̀bálẹ̀ gbẹ̀mí wọn ni. ìtàn sọ fún wa yí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìdọ̀bálẹ̀ ọjọ́ kìíní àná ló máa ń ẹnìkejì náà lọ, nítorí pò náà fò sánlẹ̀ lójijì, ọ̀tàtẹ̀rù ń pa á. lẹ́yìn ìgbà náà làwọn ìjòyè yìí ní wá kéde fáwọn Ìjẹ̀ṣà pé a ti parí ìjà pẹ̀lú yín o, àbá yín jà mọ́ o, ẹ ti wà lómìnira. èyí ni Òròwùsì ẹ má bínú lórí ló wá wòye wípé ọ̀tẹ̀ ti wọnú ìlú Ìbàdàn, ló bá fárígá. ó ní ìjà ò parí o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àfi táwọn bá kó Jẹ̀ṣà lógun. òun ti bá Balógun Akéré dá májẹ̀mú, òun ò sì ní yẹ̀ lẹ́yìn májẹ̀mú náà, àfi dandan káwọn rẹ́yìn Ìjẹ̀ṣà. lógun bá tún bẹ̀rẹ̀ lẹ́yìn bí ijọ́ kejì tí Balógun Akéré papòdà. wọ́n bẹ̀rẹ̀ ogun gbóná girigiri. àwọn Ìjẹ̀ṣà lè ṣẹran rírọ̀, àwọn náà múra, wọ́n jà lọ́tún, wọ́n jà lósì. níbẹ̀ láti kọ́kọ́ rí àgàdà tí wọ́n fi ń bẹ́rí èèyàn. bí ẹ ṣe ń bẹ́rí lọ́tún, èni wọ́n ń bẹ́rí sósì. níbi odò kan tí ò jìnnà sínú ìlú Ìjẹ̀ṣà, wọ́n bẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìjẹ̀ṣà sínú odò náà. ẹ wá wò ó bókù ṣe sùn lọ lórí omi. ìjà yìí pọ̀ débi pé omi tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó yí padà, ó pọ́n rẹ́súrẹ́sú nítorí ẹ̀jẹ̀ tó gbobẹ̀. báwọn ọmọ ogun bá wá jàtọ̀ bá dìrọ̀ lẹ́gbẹ̀rẹ́ tí wọ́n fẹ́ fomi bọ́jú tàbí lẹ́wọ̀rọ̀ kùtùkùtù, omi pupa tó kún fẹ́jẹ̀ ènìyàn fi ń bọ́jú. Ìbàdàn bá yí orúkọ odò yìí padà, ní ẹ bá sọ di Fẹ̀jẹ̀bọ̀jú. Fẹ̀jẹ̀bọ̀jú ní ẹ ń podò náà, ṣùgbọ́n nǹkan kankan wá ṣẹlẹ̀ o. ogun Ìbàdàn ò lè wọnú ìlú Ìjẹ̀ṣà. kí ló fà á? àwọn Ìjẹ̀ṣà nínú ọgbọ́n wọn, nínú ọgbọ́n ìjagun wọn,
wọ́n ti wa yàrá káàkiri gbogbo ìlú. Yàrá yìí jìn ó sì fẹ̀ débi pé kò rọrùn fún ogun Ìbàdàn láti wọ inú ìlú. Ìjà yìí tiẹ̀ mọ̀ tẹ́ ń pè ní yàrá. Yàrá ní kòtò giriwo tí ń gbẹ́, wọ́n lè gbẹ́ kótókótó káàkiri. Inú rẹ̀ ní làwọn ọmọ ogun máa ń sá pamọ́ sí. Ibẹ̀ ni ẹ ti máa ń na ìbọn sókè tí ẹ ti máa ń dojú ẹ̀ kọ ọ̀tá. Bọ́tà bá ń sáré bọ̀, inú yàrá ní ọmọ jìn sí, kò ní ráyè wọ odi ìlú. Ẹ̀yìn odi ìlú díẹ̀ sì máa ń gbẹ́ yàrá sí o. Nítorí náà ẹ̀yin èwe èwò yìí, ìyàtọ̀ wà láàrin yàrá àti yàrá. Gẹ́gẹ́ bí mo ti ń bọ́rọ̀ mi bọ̀, yàrá yìí kò jẹ́ kí àwọn ogun Ìbàdàn kí wọ́n lè ré kọjá wọnú ìlú Ìjẹ̀ṣà. Ogun gbóná girigiri, orí èèyàn ti sùn lọ, ẹ̀jẹ̀ ṣàlàlù. Ọlọ́mọ ò rọ́mọ mọ́. Àwọn tó tiẹ̀ láya ń lé gan-an, tí àwọn kó jagunjagun ní ẹ̀hún ò tiẹ̀ rí táyà wọn rò. Ẹni tó lẹ̀mí gan, ó ti gbàgbé pé ó tiẹ̀ ti ń wò pé òun ò lè dọ̀la níbi tí ogun gbóná dé. Ìjẹ̀ṣà náà sì gbọ́wọ́ wọn fálágbàfọ̀, wọ́n pa kísà sí Ìbàdàn lára. Àti ẹ̀mẹ́ni tí yóò ṣẹ́gun nínú àwọn méjèèjì. Ogun gbóná, ó gbóná, ó kọjá sísọ. Ìbáṣe wípé àdó okú tí wọ́n ń ṣe lóde òní ni wọ́n ń yìn, ìbá má ti le tó bẹ́ẹ̀. Nítorí ìpẹ́ ẹ̀kan tí wọ́n má ju wòmù báyìí, iná ní gbogbo rẹ̀ ó parẹ́. Ṣùgbọ́n ogun ìgbà náà, ogun fàdájà ni, ogun fọkọjà ni, kìí ṣogun ìbọn. Wọ́n ń jagun lọ. Akérédolú tí ń ṣe ọmọ Orówùsì, ó wá wò ó pé nǹkan ẹyọ kan tí ń dí wa lọ́wọ́. Ó ní yàrá tí àwọn Ìjẹ̀ṣà gbẹ́ yí odi ìlú wọn ká. Bó la ṣe rí wọn mú? Wọn ò ṣe é mú o, èèyàn takuntakun ni wọ́n. Ṣé ẹ sì mọ̀ pé títí di bá ti ń sọ̀rọ̀ yìí, àbùdá wọn náà ni pé wọ́n lágídí, wọ́n lórí kunkun. Bí Ìbàdàn ṣe ń pa wọ́n tó, àfi bí ìgbà tó ṣe pápá jí ni ẹ ń lò, bẹ́ẹ̀ náà wọ́n ń pọ̀ sí i. Akérédolú bá ta lórí ẹṣin rẹ̀, ó káwọn ọmọ ogun díẹ̀ sòdí, ó fẹ́ yí odi ìlú náà ká. Nítorí pé nínú ìwádìí rẹ̀, ó ti rẹ́nìkan ṣòfófó fún pé ibì kan wà tí yàrá ò dé lẹ́yìn odi ìlú. Ibẹ̀ ló mórí lé o. Ìdí tí yàrá ò fi débẹ̀ ni pé àpáta ńlá kan ó wà ńbẹ̀. Ó wá rò pé ọ̀nà bá lè gbẹ̀yìn yọ sáwọn ogun Ìjẹ̀ṣà, àwọn ò mú wọn balẹ̀, àwọn ò sì mú wọn lẹ́rú. Bó ṣe mórí lé ọ̀nà ibi tí ó rò pé yàrá ò sí nínú ogun tó gbóná girigiri. Lọ́gán tí bàbá rẹ̀ gbọ́ tí ń sọ̀rọ̀ Orówùsì, ṣé àwọn ọ̀pọ̀ Orówùsì náà ń ṣe èèyàn lásán, alágbára ológun ni. Ó ránṣẹ́ sí ọmọ rẹ̀ Akérédolú. Ó ní, Akérédolú ọmọ mi, mélòó mo bí, mélòó ló kù? Wọ́n ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ ọmọ lójú ogun. Má jẹ́ tó fojú sunkún ìwọ náà, dákun dẹ̀yìn bọ̀, fógun ilẹ̀, padà wálé, má lọ dènà dè wọ́n o. Ìwọ nìkan tó ń dá lọ lórí ẹṣin, wọ́n gbẹ̀yìn yọ sí ọ, wọ́n gbẹ̀mí rẹ̀. Àṣé akíkanjú a máa ṣojo. Akérédolú kọ̀, ó yarí. Ó ní bàá mi, ogun yìí àjàkú ni. Bá a jagun tá a kú ojú ogun, ọ̀run là á lọ. Bá a délé tá a kú lé, ọ̀run là á lọ. Èèyàn tó wá tójú ogun bọ̀ wálé tí ọ̀rẹ́ nìkan kan pa kó kú sójú ogun, ọmọ wúyi. Ó ní ẹ fi ń lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ń jà fúlù mi. Mo ti ṣèlérí fún Balógun Akéré kó tó dolóògbé
pé ìjà yìí àjàṣẹ́gun ni. Ó yarí o, ó ta lórí ẹṣin rẹ̀, inú bàbá rẹ̀ ò dùn. Nígbà bàbá rẹ̀ rí wípé alágídí ọmọ yìí ò mọ̀ padà, ló bá káwọn ọmọ ogun sòdí, ó gbá tẹ̀lé. Ṣùgbọ́n kó tó débẹ̀ kí ló ṣẹlẹ̀? Ẹjẹ́ á tó jò ká fẹsẹ̀ rájò. Ẹ̀yin èèyàn wa, kí n tó tẹ̀síwájú mo fẹ́ gbà wá nímọ̀ràn ni o. Nígbà wà ń kéékèèké ní mọ̀jèsín, ìyá wa tí wọ́n bá ti ra nǹkan wá tó há lé alọ́, táwọn ò fáwọn ẹ̀gbọ́n wa jẹ, wọ́n bá máa dọ́gbọ́n tẹ́wọ́ sí wa pé fún mi jẹ. Làwa náà máa ṣẹ̀yìn kọdọ́rú sí wọn pé wọ́n fún ọ, láàmú ọjú mọ́ wọn bá ṣe ń jẹ. Wá mú orin kan tí wọ́n máa ń kọ fún wa nígbà náà. Orin náà ni ọ̀dẹ á nìkan jẹ, ọ̀dẹ á nìkan mú, ọ̀dẹ á nìkan gbénú pálọ̀ bí ẹranko. Níyà ọ̀dẹ á nìkan jẹ o. Àṣàmọ̀ tí mò ń sọ yìí ni pé ẹ máa pín káàkiri, ẹ má dàgbénú pálọ̀ bí ẹranko. Ẹ má jọ mí gbà mọ wà ń kékeré o tí mò ń ṣàdá nìkan jẹ. Ẹ máa fáwọn èèyàn, ẹ máa tẹ̀ sójú ẹ̀, ẹ máa láìkì ẹ̀, ẹ sì máa sọ àwílé. Níbo wá ni ọ̀rọ̀ ìwà parí sí? Kí Orówùsì tó lé ọmọ rẹ̀ bá, èrò rẹ̀ nígbà tí ń lé lọ ni pé òun fẹ́ lọ dáàbò bò ó, òun fẹ́ lọ gbà á lẹ̀, òun ò fẹ́ kẹ́yìn rẹ̀ ò fẹ́, òun fẹ́ gbà á là ká tiẹ̀ lọ bọ́ sínú ewu. Kó tó dọ́dọ̀ rẹ̀, Akérédolú, ọmọ kékeré tó ń ṣe bí akọni, àpáta ìjà, ọgbẹ̀yìn yọ sógun Ìjẹ̀ṣà ní tòótọ́. Àtẹ̀yìn ló ti mú wọn balẹ̀, ó lórí àpáta níbi tí yàrá ò sí, ọgbàbẹ̀ yìí bọ́ sáàrin ìlú, ó sì bọ́ sí ẹ̀yìn yàrá, ló bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn tí ń bẹ nínú yàrá. Ó pa wọ́n lọ́tùn, ó pa wọ́n lósì. Àwọn tí ò rí pa, wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sá kúrò lójú ogun. Àsìkò ìgbà tí ń pa wọ́n yìí, ẹni ikọ̀ bàbá rẹ̀ Orówùsì pẹ̀lú àwọn ọmọ ogun Ìbàdàn ìyẹn dé ọ̀dọ̀ rẹ̀. Kí leléyìí? Ọmọ yìí ti ṣiṣẹ́ takuntakun, ó ti lé àwọn ọ̀tá tèfètèfè, àwọn náà ya bòlú. Ogun Ìbàdàn wọnú ìlú Ìjẹ̀ṣà, wọ́n mú Ìjẹ̀ṣà balẹ̀, wọ́n sì kó wọn lógun. Ìṣẹ́gun wá nípasẹ̀ Akérédolú tí ń ṣe ọmọ Orówùsì, ẹni tí wọ́n fojú di. Ìbá má ṣe wípé Akérédolú kò fi agbára rẹ̀ àti ìpinnu rẹ̀ láti mú kí ìlú rẹ̀ kó borí. Ìbá má ṣe pé kò fi sínú ìṣe ni, ogun ìbá kó Ìbàdàn tọmọtọmọ. Ìjẹ̀ṣà ìbá di Olúwa Ìbàdàn, wọn ò bá sì dọba lé wa lórí. Ṣùgbọ́n o, àwa náà kí la ṣe o fún ìlú wa, kí la ṣe fún ìran wa, kí la ṣe fún ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká ronú lórí ìṣe Akérédolú, káwa náà ká ronú tá a lè ṣe tí ìlú wa ó fi dáa, tí ó fi tùbà, tí ó fi tùṣẹ. Ìtàn ìgbàgbé Akérédolú lónìí, ẹ sì jẹ́ tó ń sọ fún yín lónìí pé gbogbo àwọn akíkanjú tá à ń sọ̀rọ̀ wọn yìí gẹ́gẹ́ bí àṣà Yorùbá ni wọ́n ní oríkì o. Oríkì wọn wà, ẹ lè béèrè ká sì fi ṣọwọ́ sí yín, yóò mọ̀ ojú wa ṣe o. Lọ́sẹ̀ yìí àwa ò mọ̀ lọ, a ó sì tún padà wá lọ́sẹ̀ tí ń bọ̀.
iléeṣẹ́ ìṣẹ̀dálẹ̀ tiwa iná ni a sì wà, a ò kúrò ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ràn wa, ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ yín, ọlọ́run ọba ò ní pa yín tì láṣẹ Ìdùmarè. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ó ní Ògúnníran Ọlátúndé. Àmọ́ ọ̀bẹ ní bẹ́ṣù àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o tẹ́ wà pẹ̀lú wa. Ire lójú owó rí, ire lójú owó ọmọ rí láṣẹ Ìdùmarè. Ó dàbọ̀.